Ìwé Nehemiah orí kìíní. Ọ̀rọ̀ Nehemiah ọmọ Akaliah. Ó sì ṣe nínú oṣù Kisleu ní 20 ọdún, nígbà tí mo wà ní Susani ààfin. Ẹ̀dùn ọkàn Nehemiah fún Jerúsálẹ́mù. Ní Hanani, ọ̀kan nínú àwọn arákùnrin mi, òun àti àwọn ọkùnrin kan láti Júdà wá sọ́dọ̀ mi. Mo sì bi wọ́n léèrè ní ti àwọn ará Júdà tí ó sálà, tí ó kù nínú àwọn ìgbèkùn, àti ní ti Jerúsálẹ́mù. Wọ́n sì wí fún mi pé àwọn ìyókù tí a fi sílẹ̀ níbẹ̀ nínú àwọn ìgbèkùn ní ìgbèríko ń bẹ nínú wàhálà ńlá àti ẹ̀gàn. Odi Jerúsálẹ́mù sì wó lulẹ̀, a sì fi ilẹ̀kùn rẹ̀ jóná. Ó sì ṣe, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, mo jókòó, mo sì sọkún, mo sì ṣọ̀fọ̀ ní iye ọjọ́, mo sì gba àwẹ̀, mo sì gbàdúrà níwájú Ọlọ́run ọ̀run. Mo sì wí pé, èmi ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, Olúwa Ọlọ́run ọ̀run, tí ó tóbi, tí ó sì lé ẹ̀rù, tí ń pa májẹ̀mú àti àánú mọ́ fún àwọn tí ó fẹ́ ẹ, tí wọ́n sì pa òfin rẹ̀ mọ́. Tẹ́ etí rẹ sílẹ̀ nísinsìnyí, kí o sì ṣí ojú rẹ, kí ìwọ bá lè gbọ́ àdúrà ìránṣẹ́ rẹ, tí mò ń gbà níwájú rẹ nísinsìnyí, tọ̀sán tòru fún àwọn ọmọ Ísírẹ́lì ìránṣẹ́ rẹ, tí mo sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì tí a ti ṣẹ̀ sí ọ, àti èmi àti ilé bàbá mi ti ṣẹ̀. Àwa ti hùwà ìbàjẹ́ sí ọ, àwa kò sì pa òfin àti ìlànà àti ìdájọ́ mọ́, tí ìwọ pa lé àṣẹ fún Mósè ìránṣẹ́ rẹ. Èmi bẹ̀ ọ́, rántí ọ̀rọ̀ tí ìwọ pa láṣẹ fún Mósè ìránṣẹ́ rẹ, wípé bí ẹ̀yin bá ṣẹ̀, èmi ó tú yín káàkiri sáàrin àwọn orílẹ̀-èdè. Ṣùgbọ́n bí ẹ̀yin bá yí padà sí mi, tí ẹ sì pa òfin mi mọ́, tí ẹ sì ṣe wọ́n, bí ó tilẹ̀ ṣe pé ẹ̀yin tí a ti tì jáde wà ní ìpẹ̀kun ọ̀run, èmi ó kó wọn jọ láti ibẹ̀ wá, èmi ó sì mú wọn wá sí ibi tí mo ti yàn láti fi orúkọ mi sí. Ǹjẹ́ àwọn wọ̀nyí ni àwọn ìránṣẹ́ rẹ àti èèyàn rẹ tí ìwọ ti rà padà nípa agbára rẹ ńlá àti nípa ọwọ́ agbára rẹ. Olúwa, èmi bẹ̀ ọ́, tẹ́ etí rẹ sílẹ̀ sí àdúrà ìránṣẹ́ rẹ àti sí àdúrà àwọn ìránṣẹ́ rẹ tí ó fẹ́ láti bẹ̀rù orúkọ rẹ. Èmi bẹ̀ ọ́, kí o sì ṣe rere sí ìránṣẹ́ rẹ lónìí, kí o sì fún un ní àánú lé ojú ọkùnrin yìí, nítorí agbé ago ọba li èmi jẹ́. Nehemiah orí kejì. Nehemiah lọ sí Jerúsálẹ́mù. Ó sì ṣe lí oṣù Nísánì, lí 20 ọdún Artasasta ọba. Ọtí wáìnì wà níwájú rẹ̀. Mo sì gbé ọtí wáìnì náà, mo sì fi fún ọba. Èmi kò sì tí ì fajúro níwájú rẹ̀ rí. Nítorí náà ni ọba ṣe wí fún mi pé, èéṣe tí ojú rẹ fi fàro? Ìwọ kò sá ṣàìsàn. Èyí kì í ṣe ohun mìíràn bí kò ṣe ìbànújẹ́. Ẹ̀rù sì bà mí gidigidi. Mo sì wí fún ọba pé, kí ọba kí ó pẹ́. Èéṣe tí ojú mi kì yóò fi fàro? Nígbà tí ìlú, ilé ibojì àwọn bàbá mi dahoro, tí a sì fi iná sun ilẹ̀kùn rẹ̀. Nígbà náà ni ọba wí fún mi pé, ẹ̀bẹ̀ kí ni ìwọ fẹ́ bẹ̀? Bẹ́ẹ̀ ni mo gbàdúrà sí Ọlọ́run ọ̀run. Mo sì wí fún ọba pé, bí ó bá wu ọba, àti bí ìránṣẹ́ rẹ bá rí ojú rere lọ́dọ̀ rẹ, kí ìwọ lè rán mi lọ sí Júdà, sí ìlú ibojì àwọn bàbá mi, kí èmi kí ó bá lè kọ́. Ọba sì wí fún mi pé, ayaba sì jókòó tì í. Àjò rẹ yóò ti pẹ́ tó? Nígbà wo ni ìwọ ó sì padà? Bẹ́ẹ̀ ni ó wu ọba láti rán mi, mo sì dá àkókò kan fún un. Pẹ̀lúpẹ̀lú mo wí fún ọba pé, bí ó bá wu ọba, kí ó fún mi ní ìwé sí àwọn baálẹ̀ lí òkè odò, kí wọ́n lè mú mi kọjá títí èmi ó fi dé Júdà, àti ìwé kan fún Asafu, olùṣọ́ igbó ọba, kí ó lè fún mi ní igi fún àtẹ́rígbà ẹnu ọ̀nà odi lẹ́bàá ilé Ọlọ́run, àti fún odi ìlú, àti fún ilé tí èmi ó wọ̀. Ọba sì fún mi gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run mi lára mi. Nígbà náà ni mo dé ọ̀dọ̀ àwọn baálẹ̀ lí òkè odò, mo sì fi ìwé ọba fún wọn. Ọba sì ti rán àwọn olórí ogun àti ẹlẹ́ṣin pẹ̀lú mi. Nígbà tí Sanbalati ará Horónì àti Tòbáyà
ìránṣẹ́ ará Ámónì gbọ́, ó bí wọn ní inú gidigidi pé èèyàn kan wá láti wá ire àwọn ọmọ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni mo dé Jerúsálẹ́mù, mo sì wà níbẹ̀ ní ọjọ́ 3. Mo sì dìde lí òru, èmi àti ọkùnrin díẹ̀ pẹ̀lú mi. Èmi kò sì sọ fún èèyàn kan ohun tí Ọlọ́run mi fi sí mi ní ọkàn láti ṣe ní Jerúsálẹ́mù. Bẹ́ẹ̀ ni kò sí ẹranko kan pẹ̀lú mi, bí kò ṣe ẹranko tí mo gùn. Mo sì jáde ní òru ní ibodè àfonífojì, àní níwájú kànga Dragoni àti lí ẹnu ọ̀nà àtàn. Mo sì wo odi Jerúsálẹ́mù tí a wó lulẹ̀ àti ẹnu ọ̀nà tí a fi iná sun. Nígbà náà ni mo lọ sí ẹnu ọ̀nà orísun àti sí àbàtà ọba, ṣùgbọ́n kò sí àyè fún ẹranko tí mo gùn láti kọjá. Nígbà náà ni mo gòkè lọ lí òru lẹ́bàá odò. Mo sì wo odi náà, mo sì yí padà. Mo sì tún wọ bodè àfonífojì, mo sì yí padà. Àwọn ìjòyè kò sì mọ ibi tí mo lọ tàbí ohun tí mo ṣe. Èmi kò tí ì sọ fún àwọn ará Júdà tàbí fún àwọn àlùfáà tàbí fún àwọn alàgbà tàbí fún àwọn ìjòyè tàbí fún àwọn ìyókù tí yóò ṣe iṣẹ́ náà. Nígbà náà ni mo wí fún wọn pé, ẹ̀yin rí ìbànújẹ́ tí àwa wà. Bí Jerúsálẹ́mù ti di ahoro, ẹnu ọ̀nà rẹ̀ lé a sì fi iná sun. Ẹ wá, ẹ jẹ́ kí a mọ odi Jerúsálẹ́mù, kí a má bàa jẹ́ ẹni ẹ̀gàn mọ́. Nígbà náà ni mo sì sọ fún wọn ní ti ọwọ́ Ọlọ́run mi tí ó dára lé ara mi àti ọ̀rọ̀ ọba tí ó bá mi sọ. Wọ́n sì wí pé, jẹ́ kí a dìde kí a sì mọ odi. Bẹ́ẹ̀ ni wọ́n gba ara wọn níyànjú fún iṣẹ́ rere yìí. Ṣùgbọ́n nígbà tí Sanbalati ará Horónì àti Tòbáyà ìránṣẹ́ ará Ámónì àti Gésẹ́mù ará Arábíà gbọ́, wọ́n fi wá rẹ́rìn ẹlẹ́yà, wọ́n sì gàn wá. Wọ́n sì wí pé, kí ni ẹ̀yin ń ṣe yìí? Ẹ̀yin ò aṣọ̀tẹ̀ sí ọba bí? Nígbà náà ni mo dá wọn lé ohùn. Mo sì wí fún wọn pé, Ọlọ́run ọ̀run, òun ó ṣe rere fún wa. Nítorí náà àwa ìránṣẹ́ rẹ̀ yóò dìde láti mọ odi, ṣùgbọ́n ẹ̀yin kò ní ìpín tàbí ipá tàbí ohun ìrántí ní Jerúsálẹ́mù. Nehemiah orí 3. Títún ògiri Jerúsálẹ́mù mọ. Nígbà náà ni Eliasibu olórí àlùfáà dìde pẹ̀lú àwọn àlùfáà arákùnrin rẹ̀. Wọ́n sì mọ ẹnu bodè àgùntàn, wọ́n sọ ọ́ di mímọ́. Wọ́n sì gbé ilẹ̀kùn rẹ̀ dúró títí dé ilé ìṣọ́ Mia, ni wọ́n sọ di mímọ́ títí dé ilé ìṣọ́ Analéèlì. Lọ́wọ́kọ́wọ́ rẹ̀ ni àwọn ọkùnrin Jẹ́ríkò sì mọ. Lọ́wọ́kọ́wọ́ wọn ni Sakuri ọmọ Imri sì mọ. Ṣùgbọ́n ẹnu bodè ẹja ni àwọn ọmọ Asena mọ. Ẹni tí ó tẹ́ igi ìdábò rẹ̀, tí ó sì gbé ilẹ̀kùn rẹ̀ ró, àgádágodo rẹ̀ àti ìtìkùn rẹ̀. Lọ́wọ́kọ́wọ́ wọn ni Meremoti ọmọ Urijah ọmọ Kọ́sì túnṣe, àti lọ́wọ́kọ́wọ́ wọn ni Mesulamu ọmọ Berekaya ọmọ Mesesabeli túnṣe, àti lọ́wọ́kọ́wọ́ wọn ni Sadoku ọmọ Baana túnṣe, àti lọ́wọ́kọ́wọ́ wọn ni àwọn ará Tekoa túnṣe. Ṣùgbọ́n àwọn ọlọ́lá kò fi ọrùn sí iṣẹ́ Olúwa wọn. Jehoida ọmọ Pasea àti Mesulamu ọmọ Besodeya sì tún ẹnu bodè àtijọ́ ṣe. Wọ́n tẹ́ igi ìdábò rẹ̀, wọ́n sì gbé ilẹ̀kùn rẹ̀ ró, àti àgádágodo rẹ̀ àti ìtìkùn rẹ̀. Lọ́wọ́kọ́wọ́ wọn ni Melataya ará Gibeoni túnṣe, àti Jadoni ará Merono, àwọn ọkùnrin ti Gibeoni àti ti Mispa, tí ó jẹ́ ti ìtẹ́ baálẹ̀ apá ìhín odò. Lọ́wọ́kọ́wọ́ rẹ̀ ni Usieli ọmọ Araiah alágbẹ̀dẹ wúrà túnṣe, àti lọ́wọ́kọ́wọ́ rẹ̀ ni Ananiah ọmọ alápòlù túnṣe. Wọ́n sì ti fi Jerúsálẹ́mù sílẹ̀ títí dé odi gbígbòòrò. Lọ́wọ́kọ́wọ́ wọn ni Refaiah ọmọ Uri ìjòyè ìdajì Jerúsálẹ́mù sì túnṣe. Lọ́wọ́kọ́wọ́ wọn ni Jedaiah ọmọ Aramafu sì túnṣe, àní ọ̀kánkán ilé rẹ̀. Lọ́wọ́kọ́wọ́ rẹ̀ ni Atusi ọmọ Asabaneah sì túnṣe.
Malkija ọmọ Harimu àti Asubu ọmọ Paati-Moabu tún apá kejì ṣe àti ilé ìṣọ́ ìléru. Àti lọ́wọ́kọ́wọ́ rẹ̀ Ṣálúmù ọmọ Haloesi ìjòyè apá kan Jerúsálẹ́mù tún ṣe, òun àti àwọn ọmọbìnrin rẹ̀. Hanuni pẹ̀lú àwọn ará Sanoa sì tún ẹnu bodè àfonífojì ṣe. Wọ́n kọ́ ọ, wọ́n sì gbé ilẹ̀kùn rẹ̀ ró, àgádágodo rẹ̀ àti ìtìkùn rẹ̀, àti ẹgbẹ̀rún ìgbọ̀nwọ́ odi títí dé ẹnubodè ààtàn. Ẹnubodè ààtàn ni Malkiah ọmọ Rekabu ìjòyè apá kan Bet-Hakeremu tún ṣe. Ó kọ́ ọ, ó gbé ilẹ̀kùn rẹ̀ ró, àgádágodo rẹ̀ àti ìtìkùn rẹ̀. Ṣálúmù ọmọ Kólósè ìjòyè apá kan Mispa sì tún ẹnubodè orísun ṣe. Ó kọ́ ọ, ó sì bò ó sì gbé ilẹ̀kùn rẹ̀ ró, àgádágodo rẹ̀ àti ìtìkùn rẹ̀, àti odi adágún Sílóà lé ẹ̀bá ọgbà ọba, àti títí dé àtẹ̀gùn tí ó sọ̀kalẹ̀ láti ilé Dáfídì lọ. Lẹ́yìn rẹ̀ ni Nehemiah ọmọ Asbuku ìjòyè ìdajì Bet-Uri tún ṣe títí dé ibi ọ̀kánkán ibojì Dáfídì, àti dé adágún tí a ṣe, àti títí dé ilé àwọn alágbára. Àwọn ọmọ Léfì tí wọ́n ṣiṣẹ́ ní ibi odi náà. Lẹ́yìn rẹ̀ ni àwọn ọmọ Léfì Reumu ọmọ Bani tún ṣe. Lẹ́yìn rẹ̀ ni Haṣabiah ìjòyè ìdajì Keila tún ṣe ní apá tirẹ̀. Lẹ́yìn rẹ̀ ni àwọn arákùnrin wọn tún ṣe. Bafai ọmọ Enadadi ìjòyè ìdajì Keila. Lọ́wọ́kọ́wọ́ rẹ̀ ni Eseri ọmọ Jeshua ìjòyè Mispa tún apá mìíràn ṣe lé ọ̀kánkán títọ̀ lọ sí ilé ìhámọ́ra kọ̀rọ̀ odi. Lẹ́yìn rẹ̀ ni Bárúkù ọmọ Ṣabai fi ìtara tún apá mìíràn ṣe láti igun ògiri títí dé ilẹ̀kùn ilé Eliasibu olórí àlùfáà. Lẹ́yìn rẹ̀ ni Meremoti ọmọ Urija ọmọ Kosi tún apá mìíràn ṣe láti ilẹ̀kùn ilé Eliasibu títí dé ìpẹ̀kun ilé Eliasibu. Lẹ́yìn rẹ̀ ni àwọn àlùfáà sì tún ṣe, àwọn ọkùnrin pẹ̀tẹ́lẹ̀ Jọ́dánì. Lẹ́yìn wọn ni Benjamini àti Asubu tún ṣe lí ọ̀kánkán ilé wọn. Lẹ́yìn wọn ni Asariah ọmọ Maasaiah ọmọ Ananiah tún ṣe lẹ́bàá ilé rẹ̀. Lẹ́yìn rẹ̀ ni Binui ọmọ Henadadi tún apá mìíràn ṣe láti ilé Asariah títí dé igun odi, àní títí dé kọ̀rọ̀. Palali ọmọ Usai lé ọ̀kánkán igun odi, àti ilé ìṣọ́ tí ó yọ sóde láti ilé gíga tí ọba wà, tí ó wà lẹ́bàá ilé túbú. Lẹ́yìn rẹ̀ ni Padaya ọmọ Parosi. Ṣùgbọ́n àwọn Netinimu gbé Ófélì títí dé ọ̀kánkán ẹnu bodè omi ní ìlà oòrùn àti ilé ìṣọ́ tí ó yọ sóde. Àwọn mìíràn tí wọ́n tún ṣiṣẹ́ níbi odi náà. Lẹ́yìn wọn ni àwọn ará Tekoa tún apá mìíràn ṣe lé ọ̀kánkán ilé ìṣọ́ ńlá tí ó yọ sóde títí dé odi Ófélì. Láti òkè ẹnubodè ẹṣin ni àwọn àlùfáà tún apá mìíràn ṣe, olúkúlùkù lé ọ̀kánkán ilé rẹ̀. Lẹ́yìn wọn ni Sadoku ọmọ Imeri tún ṣe lé ọ̀kánkán ilé rẹ̀. Lẹ́yìn rẹ̀ ni Ṣemaiah ọmọ Ṣekaniah olùtọ́jú ẹnubodè ìlà oòrùn tún ṣe. Lẹ́yìn wọn ni Ananiah ọmọ Ṣelemiah tún ṣe, àti Hanuni ọmọ Ṣalafu kẹfà tún apá mìíràn ṣe. Lẹ́yìn rẹ̀ ni Mesulamu ọmọ Berekiah lé ọ̀kánkán yàrá rẹ̀. Lẹ́yìn rẹ̀ ni Malkiah ọmọ alágbẹ̀dẹ wúrà tún ṣe títí dé ilé àwọn Nitinimu àti ti àwọn oníṣòwò, lé ọ̀kánkán ẹnubodè Mifkadi àti yàrá òkè igun odi, àti láàrin yàrá òkè igun odi títí dé ẹnubodè àgùntàn ni àwọn alágbẹ̀dẹ wúrà àti àwọn oníṣòwò tún ṣe. Nehemiah orí 4. Nehemiah borí ìṣòro tí ó dojúkọ iṣẹ́ rẹ̀. Ó sì ṣe
Nígbà tí Sanbalati gbọ́ pé àwa mọ odi náà, inú rẹ̀ ru, ó sì bínú pípọ̀. Ó sì gan àwọn ará Júdà. Ó sì sọ níwájú àwọn arákùnrin rẹ̀ àti àwọn ọmọ ogun Samaria pé, kí ni àwọn aláìlera Júdà wọ̀nyí ń ṣe yìí? Wọ́n wá dá wà fún ara wọn bí? Wọ́n ó wá rúbọ, wọ́n ó wá ṣe àṣeparí ní ijọ́ kan. Wọ́n ó wá mú òkúta tí a ti sun látinú òkìtì sọjí. Tòbáyà ará Ámónì sì wà ní etí ọ̀dọ̀ rẹ̀. Ó sì wí pé, èyí tí wọ́n mọ̀ gidi, bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá gùn ún, yóò tilẹ̀ wó odi òkúta wọn lulẹ̀. Gbọ́ Ọlọ́run wa, nítorí tí àwa di ẹni ẹ̀gàn, kí ìwọ kí o sì da ẹ̀gàn wọn sí orí ara wọn, kí o sì fi wọ́n fún ìkógun ní ilẹ̀ ìgbèkùn. Kí o má sì bo ìrékọjá wọn, má sì jẹ́ kí a wẹ ẹ̀ṣẹ̀ wọn nù kúrò níwájú rẹ. Nítorí tí wọ́n bí ọ ní inú níwájú àwọn ọ̀mọ̀lé, bẹ́ẹ̀ ni àwa mọ odi náà, gbogbo odi náà ni a sì mọ kan ara wọn títí dé ìdá méjì rẹ̀. Nítorí àwọn èèyàn náà ní ọkàn láti ṣiṣẹ́. Ó sì ṣe, nígbà tí Sanbalati àti Tòbáyà àti àwọn ará Arábíà àti àwọn ará Ámónì àti àwọn ará Asdodi gbọ́ pé a mọ odi Jerúsálẹ́mù dé òkè, àti pé a bẹ̀rẹ̀ sí tún ibi tí ó ya ṣe, inú wọn ru gidigidi. Gbogbo wọn sì jọ gbìmọ̀pọ̀ láti wá bá Jerúsálẹ́mù jà àti láti ṣe ìkà sí i. Ṣùgbọ́n àwa gba àdúrà wa sí Ọlọ́run wa, a sì yan ìṣọ́ sí wọn lọ́sàn-án àti lóru nítorí wọn. Júdà sì wí pé, agbára àwọn tí ń ru ẹrù dínkù, àlàpà pípọ̀ lé ó wà, tó bẹ́ẹ̀ tí àwa kò fi lè mọ odi náà. Àwọn ọ̀tá wa sì wí pé, wọn kì yóò mọ̀, bẹ́ẹ̀ ni wọn kì yóò rí títí àwa ó fi dé àárín wọn, tí a ó fi pa wọ́n, tí a ó sì dá iṣẹ́ náà dúró. Ó sì ṣe, nígbà tí àwọn ará Júdà tí ó wà lé agbègbè wọn dé, wọ́n wí fún wa nígbà mẹ́wàá pé, láti ibi gbogbo wá lé ẹ̀yin ó padà tọ̀ wá wá. Nítorí náà ni mo yan àwọn èèyàn síbi tí ó rẹlẹ̀ lẹ́yìn odi àti sí ibi gbangba. Mo tilẹ̀ yan àwọn èèyàn gẹ́gẹ́ bí ìdílé wọn, pẹ̀lú idà wọn, ọ̀kọ̀ wọn àti ọrùn wọn. Mo sì wò, mo sì dìde, mo sì wí fún àwọn ìjòyè àti fún àwọn olórí àti fún àwọn èèyàn yòókù pé, ẹ má ṣe jẹ́ kí ẹ̀rù wọn bà yín. Ẹ rántí Olúwa tí ó tóbi, tí ó sì lé ẹ̀rù. Kí ẹ sì jà fún àwọn arákùnrin yín, àwọn ọmọkùnrin yín àti àwọn ọmọbìnrin yín, àwọn aya yín àti ilé yín. Ó sì ṣe, nígbà tí àwọn ọ̀tá wa gbọ́ pé ó di mímọ̀ fún wa, Ọlọ́run ti sọ ìmọ̀ wọn di asán. Gbogbo wa sì padà sí odi náà, olúkúlùkù sí iṣẹ́ rẹ̀. Ó sì ṣe, láti ọjọ́ náà wá, ìdajì àwọn ọmọkùnrin mi ṣe iṣẹ́ náà, ìdajì kejì di ọ̀kọ̀, apátá àti ọrùn àti ìhámọ́ramú. Àwọn olórí sì dúró lẹ́yìn gbogbo ilé Júdà. Àwọn tí ń mọ odi àti àwọn tí ó ń ru ẹrù àti àwọn tí ó sì ń di ẹrù, olúkúlùkù wọn ń fi ọwọ́ rẹ̀ kan ṣe iṣẹ́, wọ́n sì ń fi ọwọ́ kejì di ohun ìjà mú. Olúkúlùkù àwọn ọmọ kọ́ idà rẹ̀ lé ẹ̀gbẹ́ rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì mọ odi. Ẹni tí ń fan ìpè wà ní etí ọ̀dọ̀ mi. Mo sì sọ fún àwọn ìjòyè àti fún àwọn olórí àti fún àwọn ènìyàn yòókù pé, iṣẹ́ náà tóbi ó sì pọ̀. A sì ya ara wa lórí odi, ẹnì kìíní jìnnà sí ẹnì kejì. Ní ibi tí ẹ̀yin bá gbọ́ ìró ìpè, kí ẹ wá sọ́dọ̀ wa, Ọlọ́run wa yóò jà fún wa. Bẹ́ẹ̀ ni àwa ṣe iṣẹ́ náà. Ìdajì wọn di ọ̀kọ̀ mú láti kùtùkùtù òwúrọ̀ títí ìràwọ̀ fi yọ. Ní àkókò kan náà pẹ̀lú ni mo sọ fún àwọn ènìyàn pé, jẹ́ kí olúkúlùkù pẹ̀lú ọmọkùnrin rẹ̀ kí ó sùn ní Jerúsálẹ́mù, kí wọ́n lè jẹ́ ẹ̀ṣọ́ fún wa ní òru, kí wọ́n sì lè ṣe iṣẹ́ ní ọ̀sán. Bẹ́ẹ̀ ni kì í ṣe èmi, tàbí àwọn arákùnrin mi, tàbí àwọn ọmọkùnrin mi, tàbí àwọn olùṣọ́ tí ń tọ̀ mí lẹ́yìn. Kò sí ẹnìkan nínú wa tí ó bọ́ aṣọ kúrò. Olúkúlùkù mú ohun ìjà rẹ̀ lé ọwọ́ fún ogun.
Nehemiah orí 5 níní àwọn tálákà lára. Àwọn ènìyàn àti àwọn aya wọn sì ń kígbe ńláńlá sí àwọn ará Júdà, arákùnrin wọn, nítorí àwọn kan wà tí wọ́n wí pé, àwa, àwọn ọmọkùnrin wa àti àwọn ọmọbìnrin wa jẹ pípọ̀, nítorí náà àwa gba ọkà, àwa sì jẹ, a sì yè. Àwọn ẹlòmíràn wà pẹ̀lú tí wọ́n wí pé, àwa ti fi oko wa, ọgbà àjàrà wa àti ilé wa ṣọ̀fà, kí àwa kí ó lè ra ọkà ní ìgbà ìyàn. Ẹlòmíràn sì wí pé, àwa ti ṣí owó láti san owó orí ọba lé orí oko wa àti ọgbà àjàrà wa, àti síbẹ̀ ẹran ara wa sì dàbí ẹran ara àwọn arákùnrin wa, ọmọ wa bí ọmọ wọn. Sì wò ó, àwa mú àwọn arákùnrin wa àti àwọn arábìnrin wa wá sí oko ẹrú láti jẹ́ ìránṣẹ́, a sì ti mú nínú àwọn ọmọbìnrin wa wá sí oko ẹrú náà. Àwa kò ní agbára láti rà wọ́n padà, nítorí àwọn ẹlòmíràn ni ó ní oko wa àti ọgbà àjàrà wa. Èmi sì bínú gidigidi nígbà tí mo gbọ́ igbe wọn àti ọ̀rọ̀ wọ̀nyí. Mo sì ronú ọ̀ràn náà, mo sì bá àwọn ìjòyè àti àwọn olórí wí. Mo sì wí fún wọn pé, ẹ̀yin ń gba ẹ̀dá olúkúlùkù lọ́wọ́ arákùnrin rẹ̀. Mo sì pe àpéjọ ńlá tì wọ́n. Mo sì wí fún wọn pé, àwa nípa agbára wa ti ra àwọn ará Júdà arákùnrin wa padà, tí a tà fún àwọn kèfèrí. Ẹ̀yin wá sì mú kí a ta àwọn arákùnrin yín, tàbí kí a tà wọ́n fún wa. Wọ́n sì dákẹ́, wọn kò rí nǹkan kan dáhùn. Mo sì wí pẹ̀lú pé, ohun tí ẹ ṣe kò dára, kò wá yẹ kí ẹ máa rìn nínú ìbẹ̀rù Ọlọ́run wa, nítorí ẹ̀gàn àwọn kèfèrí ọ̀tá wa. Èmi pẹ̀lú àti àwọn arákùnrin mi àti àwọn ọmọ ọkùnrin mi ń yá wọn lé owó àti ọkà. Ẹ jẹ́ kí a pa èlé gbígbà yìí tì. Mo bẹ̀ yín, ẹ fi oko wọn, ọgbà àjàrà wọn, ọgbà ólífì wọn àti ilé wọn, ìdá 100 owó náà pẹ̀lú, àti ti ọkà, ọtí wáìnì àti òróró wọn, tí ẹ fi agbára gbà fún wọn padà lónìí yìí. Wọ́n sì wí pé, àwa ó fi fún wọn padà, àwa kì yóò sì béèrè nǹkan kan lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ lé àwa ó ṣe bí ìwọ ti wí. Nígbà náà ni mo pe àwọn àlùfáà, mo sì mú wọn búra pé wọn ó ṣe gẹ́gẹ́ bí ìlérí yìí. Mo sì gbọn àpò aṣọ mi, mo sì wí pé, báyìí ni kí Ọlọ́run kí ó gbọn olúkúlùkù èèyàn kúrò ní ilé rẹ̀ àti kúrò nínú iṣẹ́ rẹ̀ tí kò mú ìlérí yìí ṣẹ, àní báyìí ni kí a gbọ̀n án kúrò, kí ó sì di òfo. Gbogbo ìjọ sì wí pé, àmín. Wọ́n sì fi ìyìn fún Olúwa. Àwọn èèyàn náà sì ṣe gẹ́gẹ́ bí ìlérí yìí. Àìní ìwà ìmọ̀tara ẹni nìkan Nehemiah. Pẹ̀lúpẹ̀lú, láti àkókò tí a ti yàn mí láti jẹ́ baálẹ̀ wọn ní ilẹ̀ Júdà, láti 20 ọdún títí dé ọdún 22 Artasasta ọba, èyí ni ní ọdún 12, èmi àti àwọn arákùnrin mi kò jẹ oúnjẹ baálẹ̀. Ṣùgbọ́n àwọn baálẹ̀ ìṣáájú tí ó ti wà ṣáájú mi di ẹrù wíwo lé lórí àwọn èèyàn. Wọ́n sì ti gba àkàrà àti ọtí wáìnì láìka 40 ṣékélì fàdákà. Pẹ̀lúpẹ̀lú, àwọn ọmọkùnrin wọn tilẹ̀ lo agbára lórí ènìyàn náà, ṣùgbọ́n èmi kò ṣe bẹ́ẹ̀ nítorí ìbẹ̀rù Ọlọ́run. Mo sì ń bá iṣẹ́ odi yìí lọ pẹ̀lú, àwa kò sì ra oko kan. Gbogbo àwọn ọmọkùnrin mi ni ó sì gbàjọ síbẹ̀ sí iṣẹ́ náà. Pẹ̀lúpẹ̀lú, àwọn tí ó jókòó ní tábìlì mi jẹ́ 150 ènìyàn nínú àwọn ará Júdà àti nínú àwọn ìjòyè, láìka àwọn tí ó wá sọ́dọ̀ wa láti àárín àwọn kèfèrí tí ó wà yí wa ká. Ǹjẹ́ ẹran tí a pèsè fún mi jẹ́ màlúù kan àti àyò àgùntàn 6. Fún ijọ́ kan lè a pèsè adìyẹ fún mi pẹ̀lú, àti lẹ́ẹ̀kan ní ijọ́ 10 onírúurú ọtí wáìnì. Ṣùgbọ́n fún gbogbo èyí, èmi kò béèrè oúnjẹ baálẹ̀, nítorí iṣẹ́ náà wíwo lórí àwọn ènìyàn yìí. Rántí mi, Ọlọ́run mi, fún rere, gẹ́gẹ́ bí gbogbo èyí tí mo ti ṣe fún ènìyàn yìí.
Nehemiah orí 6. Wọ́n dìtẹ̀ mọ́ Nehemiah. Ó sì ṣe nígbà tí Sanbalati àti Tòbáyà àti Gésẹ́mù ará Arábíà àti àwọn ọ̀tá wa ìyókù gbọ́ pé mo ti mọ odi náà àti pé kò kù ibi yíya kan nínú rẹ̀, bí èmi kò tilẹ̀ tí ì gbé ilẹ̀kùn wọn nìró ní ibodè lí àkókò náà, ni Sanbalati àti Gésẹ́mù ránṣẹ́ sí mi wípé, wá, jẹ́ kí a jọ pàdé nínú ọ̀kan nínú àwọn ìletò ní pẹ̀tẹ́lẹ̀ Ono. Ṣùgbọ́n wọ́n ń gbèrò àti ṣe mí ní ibi. Mo sì ránṣẹ́ sí wọn pé, èmi ń ṣe iṣẹ́ ńlá kan, èmi kò lè sọ̀kalẹ̀ wá. Èéṣe tí iṣẹ́ náà yóò fi dúró nígbà tí mo bá fi í sílẹ̀, tí mo bá sì sọ̀kalẹ̀ tọ̀ yín wá? Síbẹ̀, wọ́n ránṣẹ́ sí mi nígbà 4 báyìí, mo sì dá wọn lóhùn bákan náà. Nígbà náà ni Sanbalati rán ọmọ ọ̀dọ̀ rẹ̀ sí mi bákan náà nígbà 5, tí ó ń ti ìwé ṣíṣí lọ́wọ́ rẹ̀. Nínú rẹ̀ lé a kọ pé, à ń ròyìn láàrin àwọn kèfèrí. Gásímù sì wí pé, ìwọ àti àwọn ará Júdà rò láti ṣọ̀tẹ̀. Nítorí ìdí èyí ni ìwọ ṣe mọ odi náà, kí ìwọ lè jẹ ọba wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọ̀nyí. Ìwọ pẹ̀lú sì ti yan àwọn wòlíì láti kéde rẹ ní Jerúsálẹ́mù wípé ọba wà ní Júdà. Nísinsìnyí ni a ó sì rò ó fún ọba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọ̀nyí. Ǹjẹ́ wá nísinsìnyí kí a jọ gbìmọ̀ pọ̀. Nígbà náà ni mo ránṣẹ́ sí i wípé a kò ṣe irú èyí tí ìwọ sọ, ṣùgbọ́n ìwọ rò wọ́n lé ọkàn ara rẹ ni. Nítorí gbogbo wọn mú wa bẹ̀rù wípé ọwọ́ wọn yóò rọ nínú iṣẹ́ náà, kí a má lè ṣe é. Ǹjẹ́ nísinsìnyí Ọlọ́run mú ọwọ́ mi le. Mo sì wá sí ilé Ṣemaiah ọmọ Delaiah ọmọ Mehetabeli tí a há mọ́. Ó sì wí pé, jẹ́ kí a péjọ ní ilé Ọlọ́run ní inú tẹ́ḿpìlì, kí a sì ti ilẹ̀kùn tẹ́ḿpìlì, nítorí wọn ó wá láti pa ọ́. Nítòótọ́, lí òru ni wọn ó wá láti pa ọ́. Mo sì wí pé, ènìyàn bí èmi a máa sá, ta ló sì dàbí èmi tí ó jẹ́ wọ inú tẹ́ḿpìlì lọ láti gba ẹ̀mí rẹ̀ là? Èmi kì yóò wọ̀ ọ́ lọ. Ṣàkíyèsí, mo wòye pé Ọlọ́run kò rán an, ṣùgbọ́n pé ó sọ àsọtẹ́lẹ̀ yìí sí mi. Nítorí Tòbáyà àti Sanbalati ti bẹ̀ ẹ́ lé ọ̀wẹ̀. Nítorí náà ló ṣe bẹ̀ ẹ́ lé ọ̀wẹ̀, kí èmi bá fòyà, kí èmi ṣe bẹ́ẹ̀, kí èmi sì ṣẹ̀, kí wọ́n lè rí ìyìn búburú rò, kí wọ́n lè kẹ́gàn mi. Ọlọ́run mi, rò ti Tòbáyà àti Sanbalati gẹ́gẹ́ bí iṣẹ́ wọn wọ̀nyí, àti ti Noadiah wòlíì obìnrin àti àwọn wòlíì yòókù tí wọ́n fẹ́ mú mi bẹ̀rù. Ìparí iṣẹ́ náà. Bẹ́ẹ̀ lé a parí odi náà ní ọjọ́ 25 oṣù Elúlì ní ọjọ́ 52. Ó sì ṣe nígbà tí gbogbo àwọn ọ̀tá wa gbọ́, gbogbo àwọn kèfèrí agbègbè wa sì bẹ̀rù, wọ́n sì rẹ̀wẹ̀sì púpọ̀ lé ojú ara wọn, nítorí wọ́n wòye pé láti ọwọ́ Ọlọ́run wá lé a ti ṣe iṣẹ́ wọ̀nyí. Pẹ̀lúpẹ̀lú lé ọjọ́ wọn nì, àwọn ìjòyè Júdà rán ìwé púpọ̀ sí Tòbáyà. Ìwé Tòbáyà sì dé ọ̀dọ̀ wọn. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ní Júdà ti bá a múlẹ̀, nítorí tí ó jẹ́ àna Sekaniah ọmọ Àrá. Ọmọ rẹ̀ Johanani sì ti fẹ́ ọmọ Mesunamu ọmọ Berekiah. Wọ́n sọ̀rọ̀ rere rẹ̀ pẹ̀lú níwájú mi, wọ́n sì sọ ọ̀rọ̀ mi fún un. Tòbáyà rán ìwé láti dá àyà já mi. Nehemiah orí 7. Ó sì ṣe nígbà tí a mọ odi náà tán, tí mo sì gbé ilẹ̀kùn ró, tí a sì yan àwọn olùdènà àti àwọn akọrin àti àwọn ọmọ Léfì. Mo sì fún Anani arákùnrin mi àti Ananiah ìjòyè ààfin lé àṣẹ lórí Jerúsálẹ́mù. Nítorí olódodo èèyàn lé ó ṣe, ó sì bẹ̀rù Ọlọ́run ju ènìyàn púpọ̀ lọ. Mo sì wí fún wọn pé, ẹ má jẹ́ kí ilẹ̀kùn odi Jerúsálẹ́mù ṣí títí oòrùn ó fi mú. Bí wọ́n sì ti dúró, jẹ́ kí wọ́n sé ilẹ̀kùn, kí wọ́n sì há wọn, kí wọ́n sì yan ẹ̀ṣọ́ nínú àwọn tí ń gbé Jerúsálẹ́mù.
olúkúlùkù nínú ìṣọ́ rẹ̀ àti olúkúlùkù nínú ilé rẹ̀. Orúkọ àwọn tí wọ́n padà láti oko ẹrú. Ṣùgbọ́n ìlú náà gbòòrò, ó sì tóbi, àwọn èèyàn inú rẹ̀ sì kéré, a kò sì kọ́ ilé tán. Ọlọ́run mi sì fi sí mi lé ọkàn láti kó àwọn ìjòyè jọ àti àwọn olórí àti àwọn ènìyàn kí a lè kà wọ́n nípa ìdílé wọn. Mo sì rí ìwé ìdílé àwọn tí ó kọ́ gòkè wá. Mo rí i pé a kọ sínú rẹ̀. Wọ̀nyí ni àwọn ọmọ ìgbèríko tí ó gòkè wá láti ìgbèkùn nínú àwọn tí a ti kó lọ, tí Nebukadnesari ọba Bábílọ́nì ti kó lọ, tí wọ́n tún padà wá sí Jerúsálẹ́mù àti sí Júdà, olúkúlùkù sí ìlú rẹ̀. Àwọn tí ó bá Serubábélì wá: Jésùà, Nehemiah, Asariah, Ramaiah, Nahamani, Mordekaiah, Beresani, Mispereti, Bigfai, Nehumu, Baana. Iye àwọn ọkùnrin èèyàn Ísírẹ́lì lèyí. Àwọn ọmọ Párósì 2,092. Àwọn ọmọ Sefatiah 8,412. Àwọn ọmọ Àrá 6,602. Àwọn ọmọ Pat-Moabu ti àwọn ọmọ Jésùà àti Joabu 14,018. Àwọn ọmọ Elamu 6,454. Àwọn ọmọ Satu 8,605. Àwọn ọmọ Sakai 8,600. Àwọn ọmọ Binui 8,608. Àwọn ọmọ Bebai 622. Àwọn ọmọ Asgadi 6,018. Àwọn ọmọ Adonikamu 607. Àwọn ọmọ Bigfai 6,017. Àwọn ọmọ Adini 605. Àwọn ọmọ Ateri ti Esikaya 180. Àwọn ọmọ Asamu 8,408. Àwọn ọmọ Besai 8,404. Àwọn ọmọ Arifu 1,250. Àwọn ọmọ Gibeoni 95. Àwọn ọkùnrin Bẹtlẹhẹmù àti Netofa 108. Àwọn ọkùnrin Anatoti 140. Àwọn ọkùnrin Bet Asmafeti 140. Àwọn ọkùnrin Kiriat Jearimu, Kefira àti Beeroti 7,300. Àwọn ọkùnrin Rama àti Gaba 621. Àwọn ọkùnrin Mikmasi 120. Àwọn ọkùnrin Beteli àti Ai 140. Àwọn ọkùnrin Nebo mìíràn 52. Àwọn ọmọ Elamu mìíràn 6,454. Àwọn ọmọ Arimu 900. Àwọn ọmọ Jẹ́ríkò 7,405. Àwọn ọmọ Lodi, Adidi àti Onu 6,601. Àwọn ọmọ Sena 6,070. Àwọn àlùfáà: àwọn ọmọ Jedaya ti ilé Jésùà 6,023. Àwọn ọmọ Imeri 1,052. Àwọn ọmọ Pasuri 6,417. Àwọn ọmọ Arimu 1,017. Àwọn ọmọ Léfì: àwọn ọmọ Jésùà ti Kadmieli nínú ọmọ Odafa 64. Àwọn akọrin: àwọn ọmọ Asafu 118. Àwọn olùdènà: àwọn ọmọ Salumu, àwọn ọmọ Ateri, àwọn ọmọ Talmoni, àwọn ọmọ Akubu, àwọn ọmọ Atita, àwọn ọmọ Sobai,
méjìdínlógóje. Àwọn ọmọ Netinimu, àwọn ọmọ Sia, àwọn ọmọ Asufa, àwọn ọmọ Tabaoti, àwọn ọmọ Kerosi, àwọn ọmọ Sia, àwọn ọmọ Padoni, àwọn ọmọ Lebana, àwọn ọmọ Agaba, àwọn ọmọ Salmai, àwọn ọmọ Anani, àwọn ọmọ Gideli, àwọn ọmọ Gaari, àwọn ọmọ Reaiah, àwọn ọmọ Resini, àwọn ọmọ Nekoda, àwọn ọmọ Gasamu, àwọn ọmọ Usa, àwọn ọmọ Fasea, àwọn ọmọ Besai, àwọn ọmọ Meunimu, àwọn ọmọ Nefsesimu, àwọn ọmọ Bakbuku, àwọn ọmọ Akufa, àwọn ọmọ Arhuri, àwọn ọmọ Basliti, àwọn ọmọ Meida, àwọn ọmọ Arsa, àwọn ọmọ Barkosi, àwọn ọmọ Sisera, àwọn ọmọ Tama, àwọn ọmọ Nesia, àwọn ọmọ Atifa, àwọn ọmọ àwọn ìránṣẹ́ Solomoni, àwọn ọmọ Sotai, àwọn ọmọ Sofereti, àwọn ọmọ Perida, àwọn ọmọ Jaala, àwọn ọmọ Dakoni, àwọn ọmọ Gideli, àwọn ọmọ Sefatia, àwọn ọmọ Atili, àwọn ọmọ Pokereti ti Sebaimu, àwọn ọmọ Amoni. Gbogbo àwọn Nitinimu àti àwọn ọmọ àwọn ìránṣẹ́ Solomoni jẹ́ 408. Àwọn wọ̀nyí ni ó sì gòkè láti Tel-Harisa, Kerubu, Adoni àti Imeri wá. Ṣùgbọ́n wọn kò lè fi ilé baba wọn hàn tàbí ìran wọn bí wọ́n ń ṣe ti Israẹli. Àwọn ọmọ Delaiah, àwọn ọmọ Tobiah, àwọn ọmọ Nekoda 200 àti nínú àwọn àlùfáà, àwọn ọmọ Abaya, àwọn ọmọ Kosi, àwọn ọmọ Barsilai tí ó ní ọ̀kan nínú àwọn ọmọbìnrin Barsilai ará Gileadi lé aya, a sì ń pè é nípa orúkọ wọn. Àwọn wọ̀nyí wá ìwé orúkọ wọn nínú àwọn wọ̀nyí tí a kọ orúkọ wọn nípa ìdílé, ṣùgbọ́n a kò rí i. Nítorí náà lé a ṣe yà wọ́n kúrò nínú oyè àlùfáà. Baálẹ̀ náà sì wí fún wọn pé kí wọ́n má ṣe jẹ nínú ohun mímọ́ jùlọ títí àlùfáà kan yóò fi dúró pẹ̀lú Urimu àti Tumimu. Iye gbogbo ìjọ já sí 21,000 ó lé 800, láìka àwọn ìránṣẹ́kùnrin wọn àti ìránṣẹ́bìnrin wọn. Iye wọn jẹ́ 6,467. Wọ́n sì ní 205 akọni ọkùnrin àti akọni obìnrin. Ẹṣin wọn jẹ́ 784, ìbáka wọn jẹ́ 205. Ràkúnmí jẹ́ 2,415. Kẹ́tẹ́kẹ́tẹ́ jẹ́ 2,680. Òmíràn nínú àwọn olórí nínú àwọn baba fi nǹkan sí iṣẹ́ náà. Baálẹ̀ fi 1000 dúrámù wúrà, 50 àwokótó, 610 ẹ̀wù àlùfáà sínú ìṣúra náà. Nínú àwọn olórí nínú àwọn baba fi 200 dúrámù wúrà àti 1,200 mìíràn fàdákà sí ìṣúra iṣẹ́ náà. Àti èyí tí àwọn èèyàn yòókù mú wá jẹ́ 200 dúrámù wúrà àti 2,000 mìíràn fàdákà àti ẹ̀wù àlùfáà 67. Bẹ́ẹ̀ ni àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì àti àwọn olùdènà àti àwọn akọrin àti nínú àwọn ènìyàn àti àwọn Netinimu àti gbogbo Israẹli ń gbé ìlú wọn. Nígbà tí oṣù keje sì pé, àwọn ọmọ Israẹli wà ní ìlú wọn. Nehemiah orí 9. Esra ka òfin fún àwọn ènìyàn náà. Nígbà náà ni gbogbo àwọn ènìyàn kó ara wọn jọ, bí èèyàn kan sí ìta tí ó wà níwájú ẹnu bodè omi. Wọ́n sì sọ fún Esra akọ̀wé láti mú ìwé òfin Mósè wá, tí Olúwa ti pàṣẹ fún Israẹli. Esra àlùfáà sì mú òfin náà wá, iwájú ìjọ tọkùnrin tóbìnrin,
àti gbogbo àwọn tí ó lè fi òye gbọ́ lé ọjọ́ kìíní oṣù ìkeje. Ó sì kà nínú rẹ̀ níwájú ìta tí ó wà níwájú ẹnu bodè omi láti òwúrọ̀ títí di ìdajì ọjọ́, níwájú àwọn ọkùnrin àti àwọn obìnrin àti àwọn tí ó lè yé. Gbogbo èèyàn sì tẹ́tí sílẹ̀ sí ìwé òfin. Ẹ́sírà akọ̀wé sì dúró lórí àga ìdúró sọ̀rọ̀ tí wọ́n ṣe nítorí èyí náà. Lẹ́bàá ọ̀dọ̀ rẹ̀ ni Mattitiah sì dúró, àti Ṣema, àti Anaiah, àti Urijah, àti Hilkiah, àti Maaseah lé ọwọ́ ọ̀tún rẹ̀, àti lé ọwọ́ òsì rẹ̀ ni Pedaiah, àti Mesaeli, àti Malkiah, àti Ashumu, àti Asbadana, Sekariah, àti Mesulamu. Ẹ́sírà sì ṣí ìwé náà lé ojú gbogbo èèyàn, nítorí òun ga ju gbogbo èèyàn. Nígbà tí ó sì ṣí i, gbogbo èèyàn dìde dúró. Ẹ́sírà sì fi ìbùkún fún Olúwa Ọlọ́run tí ó tóbi. Gbogbo èèyàn sì dáhùn pé, àmín, àmín, pẹ̀lú gbígbé ọwọ́ wọn sókè. Wọ́n sì tẹ orí wọn ba, wọ́n sì sin Olúwa ní ìdojúbolẹ̀. Jeṣua pẹ̀lú àti Bani, àti Serebiah, Jamini, Akubu, Sabetai, Odija, Maaseiah, Kelita, Asariah, Josabadi, Anani, Pelaiah, àti àwọn ọmọ Léfì mú kí òfin yé àwọn èèyàn. Àwọn èèyàn sì dúró ní ipò wọn. Bẹ́ẹ̀ ni wọ́n kà nínú ìwé òfin Ọlọ́run ketekete. Wọ́n túmọ̀ rẹ̀, wọ́n sì mú kí ìwé kíkà náà yé wọn. Àti Nehemiah tí í ṣe baálẹ̀, àti Ẹ́sírà àlùfáà, akọ̀wé, àti àwọn ọmọ Léfì tí ó kọ́ àwọn èèyàn wí fún gbogbo èèyàn pé, ọjọ́ yìí jẹ́ mímọ́ fún Olúwa Ọlọ́run yín. Ẹ má ṣọ̀fọ̀, kí ẹ má sì sọkún, nítorí gbogbo àwọn èèyàn sọkún nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ òfin. Nígbà náà ni ó wí fún wọn pé, ẹ lọ, ẹ jẹ ọ̀rá kí ẹ sì mu ohun dídùn, kí ẹ sì fi apá kan ìpín ránṣẹ́ sí àwọn tí a kò pèsè fún, nítorí mímọ́ ni ọjọ́ yìí fún Olúwa. Ẹ má ṣe banújẹ́, nítorí ayọ̀ Olúwa òun lé agbára yín. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Léfì mú gbogbo èèyàn dákẹ́ jẹ́, wípé, ẹ dákẹ́, nítorí mímọ́ ni ọjọ́ yìí, ẹ má sì ṣe banújẹ́. Gbogbo àwọn èèyàn lọ láti jẹ àti láti mu àti láti fi ìpín ránṣẹ́ àti láti yọ ayọ̀ ńlá, nítorí tí ọ̀rọ̀ tí a sọ fún wọn yé wọn. Ayẹyẹ ìpàgọ́. Lé ọjọ́ kejì, àwọn olórí àwọn baba gbogbo àwọn ènìyàn, àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì péjọ sí ọ̀dọ̀ Ẹ́sírà akọ̀wé kí ó lè fi ọ̀rọ̀ òfin yé wọn. Wọ́n sì rí a kọ sínú ìwé òfin tí Olúwa ti pa lé àṣẹ nípa ọwọ́ Mósè pé kí àwọn ọmọ Ísírẹ́lì gbé inú àgọ́ ní àsè oṣù keje, pé kí wọ́n fún rere, kí wọ́n kéde ní gbogbo ìlú wọn àti ní Jerúsálẹ́mù, wípé, ẹ jáde lọ sí òkè, kí ẹ sì mú ẹ̀ka igi ólífì, ẹ̀ka igi píìnì àti ẹ̀ka igi mátìlì, myrtle, ìmọ̀ ọ̀pẹ, àti ẹ̀ka igi tí ó tóbi láti ṣe àgọ́ gẹ́gẹ́ bí a ti kọ ọ́. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn náà jáde lọ, wọ́n sì mú wọn wá. Wọ́n pa àgọ́ fún ara wọn, olúkúlùkù lórí òrùlé ilé rẹ̀, àti lé àgbàlá wọn, àti lé àgbàlá ilé Ọlọ́run, àti ní ìta ẹnubodè omi, àti ní ìta ẹnubodè Efraimu. Gbogbo ìjọ èèyàn nínú àwọn tí ó padà bọ̀ láti oko ẹrú sì pa àgọ́, wọ́n sì gbé abẹ́ àwọn àgọ́ náà, nítorí láti àkókò Joshua ọmọ Núnì wá títí di ọjọ́ náà àwọn ọmọ Ísírẹ́lì kò ṣe bẹ́ẹ̀. Ayọ̀ ńláńlá sì wà. Ẹ́sírà sì kà nínú ìwé òfin Ọlọ́run lé ojoojúmọ́, láti ọjọ́ kìíní títí dé ọjọ́ ìkẹyìn. Wọ́n sì pa àsè náà mọ́ lé ọjọ́ méje, àti lọ́jọ́ kẹjọ wọ́n ní àpéjọ tí ó ní ìrònú gẹ́gẹ́ bí ìṣe wọn. Nehemiah orí 9. Àwọn ènìyàn náà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Lé ọjọ́ 24 oṣù yìí, àwọn ọmọ Ísírẹ́lì péjọ nínú àwẹ̀ àti aṣọ ọ̀fọ̀ àti erùpẹ̀ lórí wọn. Àwọn irú ọmọ Ísírẹ́lì sì ya ara wọn kúrò nínú àwọn ọmọ àlejò.
wọ́n sì dúró, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àti àṣedéédé àwọn baba wọn. Wọ́n sì dìde dúró ní ipò wọn, wọ́n sì fi 4 ọjọ́ kà nínú ìwé òfin Olúwa Ọlọ́run wọn. Wọ́n sì fi 4 jẹ́wọ́, wọ́n sì sin Olúwa Ọlọ́run wọn. Nígbà náà ni Jésùà àti Bani, Kadimieli, Sebaniah, Buni, Serebiah, Bani àti Kenani dúró lórí pẹ̀tẹ́sì àwọn ọmọ Léfì. Wọ́n sì fi ohùn rara kígbe sí Olúwa Ọlọ́run wọn. Àwọn ọmọ Léfì, Jésùà, Kadimieli, Bani, Asabiah, Serebiah, Odija, Sebaniah àti Pelaniah sì wí pé, ẹ dìde kí ẹ fi ìyìn fún Olúwa Ọlọ́run yín láé àti láéláé. Ìbùkún sì ni fún orúkọ rẹ̀ tí ó lí ògo, tí ó ga ju gbogbo ìbùkún àti ìyìn lọ. Ìwọ, àní ìwọ nìkan ṣoṣo lé Olúwa, ìwọ lé ó ti dá ọ̀run, ọ̀run àwọn ọ̀run pẹ̀lú gbogbo ogun wọn, ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òkun àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Ìwọ sì pa gbogbo wọn mọ́ láàyè, ogun ọ̀run sì ń sìn ọ́. Ìwọ ni Olúwa Ọlọ́run tí ó ti yan Ábrámù, tí ó sì mú jáde láti Uru ti Kádíà wá. Ìwọ sì sọ orúkọ rẹ̀ ní Ábráhámù. Ìwọ sì rí pé ọkàn rẹ̀ jẹ́ olóòótọ́ níwájú rẹ. Ìwọ sì bá dá májẹ̀mú láti fi ilẹ̀ àwọn ará Kénáánì, àwọn ará Hítì, àwọn ará Ámórì, àti àwọn ará Pérésì, àti àwọn ará Jébúsì, àti àwọn ará Gilgasi fún un, láti fi fún irú ọmọ rẹ̀. Ìwọ sì ti mú ọ̀rọ̀ rẹ ṣẹ, nítorí olódodo ni ìwọ. Ìwọ sì rí ìpọ́njú àwọn baba wa ní Jíbítì. O sì gbọ́ igbe wọn lẹ́bàá òkun pupa. O sì fi àmì àti iṣẹ́ ìyanu hàn lí ara Fáráò, àti lí ara gbogbo ìránṣẹ́ rẹ̀, àti lí ara gbogbo èèyàn ilẹ̀ rẹ̀. Nítorí ìwọ mọ̀ pé wọ́n hùwà ìgbéraga sí wọn. Ìwọ sì fi orúkọ fún ara rẹ bíi ti òní yìí. Ìwọ sì ti pín òkun níwájú wọn, wọ́n sì la àárín òkun já lí orí ilẹ̀ gbígbẹ. Ìwọ sọ àwọn onínúnibíni wọn sínú ibú, bí òkúta sínú omi líle. Ìwọ sì fi ọ̀wọ̀n àwọsánmọ̀ ṣe amọ̀nà wọn lé ọ̀sán àti lé òru, ọ̀wọ́ iná, láti fún wọn ní ìmọ́lẹ̀ lé ọjọ́ nínú èyí tí wọ́n ó rìn. Ìwọ sì sọ̀kalẹ̀ wá sí orí òkè Sinai, ó sì bá wọn sọ̀rọ̀ láti ọ̀run wá. Ó fún wọn ní ìdájọ́ títọ́, òfin òtítọ́, ìlànà àti òfin rere. Ìwọ sì mọ ọjọ́ ìsinmi mímọ́ rẹ di mímọ́ fún wọn. Ó sì pàṣẹ ẹ̀kọ́, ìlànà àti òfin fún wọn nípa ọwọ́ Mósè ìránṣẹ́ rẹ. Ó sì fún wọn ní oúnjẹ láti ọ̀run wá fún ebi wọn. Ó sì mú omi láti inú àpáta wá fún òrùngbẹ wọn. Ó sì ṣe ìlérí fún wọn pé kí wọ́n lọ ìjogún ilẹ̀ náà tí ìwọ ti búra láti fi fún wọn. Ṣùgbọ́n àwọn àti àwọn baba wa hù ìwà ìgbéraga, wọ́n sì mú ọrùn wọn le. Wọn kò sì gba òfin rẹ gbọ́, wọ́n sì kọ̀ láti gbọ́ràn. Bẹ́ẹ̀ ni wọn kò rántí iṣẹ́ ìyanu tí ìwọ ṣe lé àárín wọn. Ṣùgbọ́n wọ́n mú ọrùn wọn le nínú ìṣọ̀tẹ̀ wọn. Wọ́n yan olórí láti padà sí oko ẹrú wọn. Ṣùgbọ́n ìwọ ni Ọlọ́run tí ó múra láti dáríjì, olóore ọ̀fẹ́ àti aláàánú, ó lọ́ra láti bínú, ó sì ṣeun pípọ̀, ó kò sì kọ̀ wọ́n sílẹ̀. Nítòótọ́, nígbà tí wọ́n ṣe ẹgbọrọ màálù dídà, tí wọ́n sì wí pé, èyí ni Ọlọ́run rẹ tí ó mú ọ gòkè ti Íjíbítì jáde wá, wọ́n sì ṣe ìmúnibínú ńlá. Ṣùgbọ́n ìwọ, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, kò kọ̀ wọ́n sílẹ̀ lé aginjù. Ọ̀wọ́n kùkù kò kúrò lọ́dọ̀ wọn lójoojúmọ́ láti ṣe amọ̀nà wọn, bẹ́ẹ̀ sì lé ọ̀wọ́n iná láti fún wọn ní ìmọ́lẹ̀ lé òru, lé ọ̀nà tí wọn ìbá rìn. Ìwọ fún wọn lé ẹ̀mí rere rẹ pẹ̀lú láti kọ́ wọn. Ìwọ kò sì gba mánà rẹ kúrò lé ẹnu wọn. Ìwọ sì fún wọn ní omi fún òrùngbẹ wọn. Nítòótọ́, 40 ọdún ni ìwọ fi bọ́ wọn lé aginjù. Wọn kò sì ṣe aláìní, aṣọ wọn kò gbó, ẹsẹ̀ wọn kò sì wú. Pẹ̀lúpẹ̀lú, ìwọ fi ìjọba àti orílẹ̀-èdè fún wọn. Ó sì pín wọn sí ìhà gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n jogún ilẹ̀ Síónì, àti ilẹ̀ ọba Esboni, àti ilẹ̀ Ọgù ọba Básánì,
Àwọn ọmọ wọn pẹ̀lú ni ìwọ sọ di pípọ̀ bí ìràwọ̀ ọ̀run, ó sì mú wọn wá ilẹ̀ náà sípa èyí tí o ti lérí fún àwọn baba wọn pé kí wọ́n lọ sínú rẹ̀ láti gbà á. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ náà wọ inú rẹ̀ lọ, wọ́n sì gba ilẹ̀ náà. Ìwọ sì tẹ orí àwọn ará ilẹ̀ náà ba níwájú wọn, àwọn ará Kénáánì, ó sì fi wọ́n lé ọwọ́ wọn, pẹ̀lú ọba wọn àti àwọn èèyàn ilẹ̀ náà, kí wọn kí ó lè fi wọ́n ṣe bí ó ti wù wọ́n. Wọ́n sì gba ìlú alágbára àti ilẹ̀ ọlọ́ràá, wọ́n sì gba ilẹ̀ tí ó kún fún ohun rere, kànga, ọgbà àjàrà, ọgbà ólífì àti igi eléso lé ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ, wọ́n sì yó, wọ́n sanra, wọ́n sì ní inú dídùn nínú oore rẹ ńlá. Ṣùgbọ́n wọ́n ṣe aláìgbọràn, wọ́n sì sọ̀tẹ̀ sí ọ, wọ́n sì gbé òfin rẹ sọ sí ẹ̀yìn wọn, wọ́n sì pa àwọn wòlíì rẹ tí ń sọ fún wọn láti yí padà sí ọ, wọ́n sì ṣe ìmúnibínú ńlá. Nítorí náà ni ìwọ fi wọ́n lé ọwọ́ àwọn ọ̀tá wọn, tí ó pọ́n wọn lójú, àti lé àkókò ìpọ́njú wọn. Nígbà tí wọ́n kégbe pè ọ́, ìwọ gbọ́ láti ọ̀run wá, àti gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ìwọ fún wọn lé olùgbàlà, tí wọ́n gbà wọ́n kúrò lọ́wọ́ àwọn ọ̀tá wọn. Ṣùgbọ́n lé ẹ̀yìn tí wọ́n ní ìsinmi, wọ́n sì tún ṣe búburú níwájú rẹ. Nítorí náà ni ìwọ fi wọ́n lé ọwọ́ àwọn ọ̀tá wọn, tó bẹ́ẹ̀ tí wọ́n jọba lé orí wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà, tí wọ́n sì kígbe pè ọ́, ìwọ gbọ́ láti ọ̀run wá, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ìwọ sì gbà wọ́n gẹ́gẹ́ bí àánú rẹ. Ìwọ sì jẹ́rìí gbè wọ́n, kí ìwọ kí o lè tún mú wọn wá sínú òfin rẹ. Ṣùgbọ́n wọ́n hu ìwà ìgbéraga, wọn kò sì fi etí sí òfin rẹ, wọ́n sì ṣẹ̀ sí ìdájọ́ rẹ. Èyí tí bí èèyàn bá ṣe, òun ó yè nínú wọn. Wọ́n sì gún èjìká, wọ́n mú ọrùn wọn lé, wọn kò sì fẹ́ gbọ́. Síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọdún ni ìwọ fi mú sùúrù fún wọn, tí o sì fi ẹ̀mí rẹ jẹ́rìí gbè wọ́n nínú àwọn wòlíì rẹ. Síbẹ̀, wọn kò fi etí sílẹ̀. Nítorí náà ni ìwọ ṣe fi wọ́n lé ọwọ́ àwọn èèyàn ilẹ̀ wọn nì. Ṣùgbọ́n nítorí àánú rẹ ńlá, ìwọ kò run wọ́n pátápátá, bẹ́ẹ̀ ni ìwọ kò kọ̀ wọ́n sílẹ̀. Nítorí ìwọ ni Ọlọ́run olóore ọ̀fẹ́ àti aláàánú. Ǹjẹ́ nítorí náà, Ọlọ́run wa, Ọlọ́run tí ó tóbi, tí ó lé agbára, tí ó sì lé ẹ̀rù, ẹni tí ń pa májẹ̀mú àti àánú mọ́, má jẹ́ kí gbogbo ìyọnu náà dàbí ohun kékeré níwájú rẹ. Ó dé bá wa, àwọn ọba wa, àwọn ìjòyè wa, àti àwọn àlùfáà wa, àti àwọn wòlíì wa, àti àwọn baba wa, àti gbogbo àwọn ènìyàn rẹ láti àkókò ọba Asiria wá títí ó fi di òní yìí. Síbẹ̀, ìwọ ṣe olódodo nínú ohun gbogbo tí ó dé bá wa. Ìwọ sì ti ṣe òtítọ́, ṣùgbọ́n àwa ti ṣe búburú. Àwọn ọba wa, àwọn ìjòyè wa, àwọn àlùfáà wa, àti àwọn baba wa kò pa òfin rẹ mọ́, bẹ́ẹ̀ ni wọn kò fi etí sí àṣẹ rẹ àti ẹ̀rí rẹ tí ìwọ fi jẹ́rìí gbè wọ́n. Nítorí tí wọn kò sìn ọ́ nínú ìjọba wọn, àti nínú oore rẹ ńlá tí ìwọ fi fún wọn, àti nínú ilẹ̀ ńlá àti ọlọ́ràá tí ó fi síwájú wọn. Bẹ́ẹ̀ ni wọn kò padà kúrò nínú iṣẹ́ búburú wọn. Kíyèsí, ẹrú lé àwa ṣe lí òní yìí, àti ilẹ̀ tí ìwọ fi fún àwọn baba wa láti máa jẹ èso rẹ̀ àti ire rẹ̀. Kíyèsí, àwa jẹ́ ẹrú nínú rẹ̀. Ilẹ̀ náà sì mú ohun ọ̀pọ̀lọpọ̀ wá fún àwọn ọba tí ìwọ ti fi ṣe olórí wa nítorí ẹ̀ṣẹ̀ wa. Wọ́n ní àṣẹ lórí ara wa pẹ̀lú àti lórí ẹran ńlá wa bí ó ti wù wọ́n. Àwa sì wà nínú wàhálà ńlá. Àti nítorí gbogbo èyí, àwa dá májẹ̀mú tí ó dájú, a sì kọ̀wé rẹ̀. Àwọn ìjòyè wa, àwọn ọmọ Léfì àti àwọn àlùfáà sì fi èdìdì dì í. Nehemiah orí 10. Àwọn tí ó fi èdìdì dì í ni Nehemiah, baálẹ̀, ọmọ Akaleya, àti Sidkija, Seraiah, Asariah, Jeremiah, Pashuri, Amariah, Malkija, Atusi, Sebaniah, Maluki, Harimu, Meremoti, Obadiah, Danieli, Ginetoni,
Baruki, Mesulamu, Abijah, Mijamini, Maasaiah, Biljai, Ṣemaiah, àlùfáà lé àwọn wọ̀nyí, àti àwọn ọmọ Léfì, àti Jésùà ọmọ Asaniah, Binui, ọ̀kan nínú àwọn ọmọ Enadadi, Kadmieli, àti àwọn arákùnrin wọn, Ṣebaniah, Odija, Kelita, Pelaiah, Anani, Mika, Rehobu, Asabiah, Sakuri, Ṣerebiah, Ṣebaniah, Odija, Bani, Beninu. Àwọn olórí àwọn ènìyàn, Parosi, Pat-Moabu, Elamu, Satu, Bani, Buni, Asgadi, Bebai, Adonija, Bigfai, Adini, Ateri, Iskija, Asuri, Odija, Asumu, Besai, Arifi, Anatoti, Nebai, Makpiasi, Mesulamu, Asiri, Besesabeli, Sadoku, Jadua, Pelataya, Anani, Anaya, Osia, Ananea, Asubu, Aloesi, Pilea, Sobeki, Reumu, Asabna, Maasea, àti Ahijah, Anani, Maluku, Arimu, Baana, àti àwọn ènìyàn yòókù, àwọn àlùfáà, àwọn ọmọ Léfì, àwọn adènà, àwọn akọrin, àwọn Netinimu, àti gbogbo àwọn tí ó ya ara wọn kúrò lọ́dọ̀ àwọn èèyàn ilẹ̀ náà sí òfin Ọlọ́run, aya wọn, àwọn ọmọ wọn ọkùnrin, àti àwọn ọmọ wọn obìnrin, gbogbo ẹni tí ó ní ìmọ̀ àti òye. Wọ́n fara mọ́ àwọn arákùnrin wọn, àwọn ìjòyè wọn, wọ́n sì wọ inú èpè àti ìbúra láti máa rìn nínú òfin Ọlọ́run tí a fi lélẹ̀ nípa ọwọ́ Mósè ìránṣẹ́ Ọlọ́run, láti kíyèsí àti láti ṣe gbogbo àṣẹ Jèhófà Olúwa wa àti ìdájọ́ rẹ̀ àti ìlànà rẹ̀, àti pé àwa kì yóò fi àwọn ọmọbìnrin wa fún àwọn èèyàn ilẹ̀ náà, bẹ́ẹ̀ ni àwa kì yóò fẹ́ ọmọbìnrin wọn fún àwọn ọmọ wa. Bí àwọn èèyàn ilẹ̀ náà bá mú ọjà tàbí ohun jíjẹ wá lé ọjọ́ ìsinmi láti tà, àwa kì yóò rà á lé ọwọ́ wọn lé ọjọ́ ìsinmi tàbí lé ọjọ́ mímọ́. Àwa ó sì fi ọdún keje sílẹ̀ àti ìfi agbára gba gbèsè. Àwa sì ṣe ìlànà fún ara wa pé kí olúkúlùkù máa san 1/3 ṣékélì lé ọdọọdún fún iṣẹ́ ilé Ọlọ́run wa, nítorí àkàrà ìfihàn, àti nítorí ẹbọ ohun jíjẹ ìgbà gbogbo, àti nítorí ẹbọ sísun ìgbà gbogbo, ti ọjọ́ ìsinmi, ti oṣù titun, ti àsè tí a yàn, àti nítorí ohun mímọ́, àti nítorí ẹbọ ẹ̀ṣẹ̀ láti ṣe ètùtù fún Ísírẹ́lì, àti fún gbogbo iṣẹ́ ilé Ọlọ́run wa. Àwa sì dìbò láàrin àwọn àlùfáà, àwọn ọmọ Léfì, àti àwọn ènìyàn fún ọrẹ igi láti mú un wá sí ilé Ọlọ́run wa gẹ́gẹ́ bí ìdílé àwọn baba wa lé àkókò tí a yàn lé ọdọọdún, láti fi dáná lé orí pẹpẹ Olúwa Ọlọ́run wa gẹ́gẹ́ bí a ti kọ nínú òfin, àti láti mú àkóso ilẹ̀ wa wá, àti gbogbo àkóso èso igi gbogbo lé ọdọọdún sí ilé Olúwa wa, pẹ̀lú àkọ́bí àwọn ọmọ wa ọkùnrin àti ti ohun ọ̀sìn wa, gẹ́gẹ́ bí a ti kọ nínú òfin, àkọ́bí àwọn ẹran ńlá wa àti ti àgùntàn wa, láti mú wọn wá sí ilé Ọlọ́run wa fún àwọn àlùfáà tí ń ṣiṣẹ́ ní ilé Ọlọ́run wa, kí àwa sì mú àkóso ìyẹ̀fun pípò wa wá, àti ọrẹ wa, àti èso onírúurú igi wa, ti ọtí wáìnì, àti ti òróró fún àwọn àlùfáà sí ìyẹ̀wù ilé Ọlọ́run wa, àti 10% ilẹ̀ wa fún àwọn ọmọ Léfì, kí àwọn ọmọ Léfì kí ó lè ní 10% nínú gbogbo ìlú àrọ́kò wa. Àlùfáà ọmọ Árónì yóò sì wà pẹ̀lú àwọn ọmọ Léfì.
Nígbà tí àwọn ọmọ Léfì yóò gba ìdámẹ́wàá, àwọn ọmọ Léfì yóò sì mú ìdámẹ́wàá ti ìdámẹ́wàá náà wá sí ilé Ọlọ́run wa, sínú ìyẹ̀wù, sínú ilé ìṣúra. Nítorí àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Léfì ni yóò mú ọrẹ ọkà wá, ti ọtí wáìnì titun àti òróró sínú ìyẹ̀wù níbi tí ohun èlò ibi mímọ́ gbé wà, àti àwọn àlùfáà tí ń ṣiṣẹ́, àti àwọn adènà, àti àwọn akọrin. Àwa kì yóò sì kọ ilé Ọlọ́run wa sílẹ̀. Nehemiah orí 11. Àwọn èèyàn tí wọ́n ń gbé Jerúsálẹ́mù. Àwọn olórí àwọn èèyàn sì ń gbé Jerúsálẹ́mù. Àwọn èèyàn ìyókù sì dìbò láti mú ẹnìkan nínú ẹni 10 láti máa gbé Jerúsálẹ́mù, ìlú mímọ́, àti 9 ìyókù láti máa gbé ìlú mìíràn. Àwọn èèyàn sì súre fún gbogbo àwọn ọkùnrin náà tí wọ́n yan ara wọn láti gbé Jerúsálẹ́mù. Wọ̀nyí sì ni àwọn olórí ìgbèríko tí ń gbé Jerúsálẹ́mù. Ṣùgbọ́n nínú ìlú Júdà, olúkúlùkù ń gbé inú ilẹ̀ ìní rẹ̀ nínú ìlú wọn. Èyí ni àwọn ọmọ Ísírẹ́lì, àwọn àlùfáà, àti àwọn ọmọ Léfì, àti àwọn Netinimu, àti àwọn ọmọ àwọn ìránṣẹ́ Sólómọ́nì. Àti nínú àwọn ọmọ Júdà ń gbé Jerúsálẹ́mù, àti nínú àwọn ọmọ Bẹ́ńjámínì, nínú àwọn ọmọ Júdà, Ataiah ọmọ Husaiah, ọmọ Sekariah, ọmọ Amariah, ọmọ Sefatiah, ọmọ Mahalaleli, nínú àwọn ọmọ Peresi, àti Maaseah, ọmọ Baruku, ọmọ Kol-Hosi, ọmọ Asaiah, ọmọ Adaiah, ọmọ Joyaribu, ọmọ Sekariah, ọmọ Siloni. Gbogbo ọmọ Peresi tí ń gbé Jerúsálẹ́mù jẹ́ 742 alágbára ọkùnrin. Wọ̀nyí lé àwọn ọmọ Bẹ́ńjámínì: Salu ọmọ Mesulamu, ọmọ Joedi, ọmọ Pedaiah, ọmọ Kolaiah, ọmọ Maaseah, ọmọ Itieli, ọmọ Jesaiah. Àti lẹ́yìn rẹ̀ Gabai, Salai, 8,800. Joeli ọmọ Sikri sì ni alábòjútó wọn, àti Juda ọmọ Senua ní igbákejì ní ìlú. Nínú àwọn àlùfáà, Jedaiah ọmọ Joaribu, Jakini, Seraiah ọmọ Hilkiah, ọmọ Mesulamu, ọmọ Sadoku, ọmọ Meraoti, ọmọ Aitibu ní olórí ilé Ọlọ́run. Àwọn arákùnrin wọn tí ó ṣe iṣẹ́ ilé náà jẹ́ 1,022, àti Adaiah ọmọ Jeroamu, ọmọ Pelaliah, ọmọ Amsi, ọmọ Sekariah, ọmọ Pasuri, ọmọ Malkiah, àti àwọn arákùnrin rẹ̀, àwọn olórí àwọn baba, 202, àti Amasiah ọmọ Asariah, ọmọ Asai, ọmọ Meslemoti, ọmọ Imeri, àti àwọn arákùnrin wọn alágbára lé ogun 128, àti olórí wọn ni Sabdieli, ọmọ ọ̀kan nínú àwọn èèyàn ńlá. Nínú àwọn ọmọ Léfì pẹ̀lú, Semaiah ọmọ Asubu, ọmọ Asrikamu, ọmọ Asabiah, ọmọ Buni, àti Sabetai, àti Josabadi. Nínú olórí àwọn ọmọ Léfì ni alábòjútó iṣẹ́ òde ilé Ọlọ́run, àti Mataniah ọmọ Mika, ọmọ Sabdi, ọmọ Asafu ni olórí láti bẹ̀rẹ̀ ìdúpẹ́ nínú àdúrà, àti Bakbukia ẹnìkejì nínú àwọn arákùnrin rẹ̀, àti Abda ọmọ Samua, ọmọ Galali, ọmọ Jedutuni. Gbogbo àwọn ọmọ Léfì nínú ìlú mímọ́ jẹ́ 404, àti àwọn adènà, Akubu, Talmoni, àti àwọn arákùnrin wọn tí ń ṣọ́ ẹnu ọ̀nà jẹ́ 192, àti ìyókù Ísírẹ́lì, ti àwọn àlùfáà àti ti àwọn ọmọ Léfì wà ní gbogbo ìlú Júdà, olúkúlùkù nínú ilẹ̀ ìní rẹ̀. Ṣùgbọ́n àwọn Netinimu ń gbé Ófélì, àti Sia,
àti Gispa wàlí olórí àwọn Netinimu, àti alábòjútó àwọn ọmọ Léfì ní Jerúsálẹ́mù ní Usi ọmọ Bani, ọmọ Asabiah, ọmọ Mataniah, ọmọ Mika. Nínú àwọn ọmọ Asafu, àwọn akọrin wà lórí iṣẹ́ ilé Ọlọ́run, nítorí ó jẹ́ àṣẹ ọba nípa tiwọn pé kí ìpín kan tí ó yẹ kí ó jẹ́ ti àwọn akọrin lé ojoojúmọ́. Àti Petaiah ọmọ Mesesabeli nínú àwọn ọmọ Serah ọmọ Juda wà lé ọwọ́ ọba nínú gbogbo àwọn ènìyàn, àti fún ìletò pẹ̀lú oko wọn. Nínú àwọn ọmọ Juda ń gbé Kijat Abba àti ìletò rẹ̀, àti ní Diboni àti ìletò rẹ̀, àti ní Jekabiseli àti ìletò rẹ̀, àti ní Jeshua, àti ní Molada, àti ní Betfeleti, àti ní Asarsuali, àti ní Beersheba àti ìletò rẹ̀, àti ní Siklagi, àti ní Mekona àti nínú ìletò rẹ̀, àti ní Enrimoni, àti ní Sarea, àti Jamuti, Sanoa, Adulamu àti ìletò wọn, ní Lakisi àti oko rẹ̀, ní Eseka àti ìletò rẹ̀. Wọ́n sì ń gbé láti Beersheba títí dé àfonífojì Inomu. Àti àwọn ọmọ Benjamini láti Geba dé Mikmasi àti Aija àti Beteli àti ìletò wọn, ní Anatotu, Nobu, Ananiah, Asori, Rama, Gitaimu, Adidi, Seboimu, Nebalati, Lodi àti Ono, àfonífojì àwọn oníṣọ̀nà. Àti nínú àwọn ọmọ Léfì, àwọn ìpín Júdà sì ń gbé ilẹ̀ Benjamini. Nehemiah orí 12. Orúkọ àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì. Wọ̀nyí sì ni àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì tí ó bá Serubábélì ọmọ Ṣealtieli gòkè lọ, àti Jeshua, Seraiah, Jeremiah, Esra, Amariah, Maluki, Atusi, Zekaniah, Reumu, Meremoti, Ido, Gineto, Abijah, Miamini, Maadiah, Bilga, Semaiah, àti Joaribu, Jodiah, Salu, Amoku, Hilkiah, Jedaiah. Wọ̀nyí ni olórí àwọn àlùfáà àti ti àwọn arákùnrin wọn lé ọjọ́ Jeshua. Àti àwọn ọmọ Léfì, Jeshua, Binui, Kadmieli, Serebiah, Juda àti Mataniah tí ó wà lórí orin ìdúpẹ́, òun àti àwọn arákùnrin rẹ̀, Bakbukiah pẹ̀lú àti Huni. Àwọn arákùnrin wọn lé ó kọjú sí wọn nínú ìṣọ́. Àwọn ìran Jeshua olórí àlùfáà. Jeshua sì bí Joakimu, Joakimu sì bí Eliasibu, Eliasibu sì bí Joyada, Joyada sì bí Jonatani, Jonatani sì bí Jadua. Àwọn baálé ní ìdílé àwọn àlùfáà. Nínú àwọn àlùfáà lé ọjọ́ Joakimu lé àwọn olórí àwọn baba wa, ti Seraiah, Meraiah, ti Jeremiah, Ananiah, ti Esra, Mesulamu, ti Amariah, Jehohanani, ti Meliku, Jonatani, ti Sebaniah, Josephu, ti Harimu, Adna, ti Merayoti, Elkai, ti Ido, Sekariah, ti Ginetoni, Mesulamu, ti Abijah, Sikri, ti Miniamini, ti Moadiah, Piltai, ti Bilga, Samua, ti Semaiah, Johanatani, àti ti Joaribu, Matunei, ti Jedaiah, Husi, ti Salai, Kilai, ti Amoku,
Eberi, ti Hilkiah, Haṣabiah, ti Jedai, Netanieli. Nínú àwọn ọmọ Léfì ní ọjọ́ Eliasibu, Joiada àti Johanani àti Jadua, àwọn olórí àwọn baba, ni a kọ sínú ìwé pẹ̀lú àwọn àlùfáà títí di ìjọba Dariusi ará Persia. Àwọn ọmọ Léfì, olórí àwọn baba, lè a kọ sínú ìwé ìtàn títí di ọjọ́ Johanani ọmọ Eliasibu. Ìlànà iṣẹ́ inú tẹ́ḿpìlì. Àwọn olórí àwọn ọmọ Léfì sì ni Haṣabiah, Ṣerebiah àti Jeṣua ọmọ Kadmieli, pẹ̀lú àwọn arákùnrin wọn, kọjú sí ara wọn láti yìn àti láti dúpẹ́ gẹ́gẹ́ bí àṣẹ Dáfídì ènìyàn Ọlọ́run. Lí ẹgbẹẹgbẹ́ ẹ̀ṣọ́, Mataniah àti Bakbukiah, Obadiah, Mesulamu, Tamoni, Akubu jẹ́ adènà láti máa ṣọ́ ìloro ẹnu ọ̀nà. Wọ̀nyí wà lé ọjọ́ Joakimu ọmọ Jeṣua ọmọ Josadaki, àti lé ọjọ́ Nehemiah baálẹ̀ àti Esra àlùfáà tí í ṣe akọ̀wé. Nehemiah ṣe ìyàsímímọ́ odi ìlú náà. Àti nígbà yíya odi Jerúsálẹ́mù sí mímọ́, wọ́n wá àwọn ọmọ Léfì kiri nínú gbogbo ibùgbé wọn láti mú wọn wá sí Jerúsálẹ́mù láti fi ayọ̀ ṣe ìyàsímímọ́ náà pẹ̀lú ìdúpẹ́ àti orin, pẹ̀lú símbálì, sátẹ́rì àti pẹ̀lú dùrù. Àwọn ọmọ àwọn akọrin sì kó ara wọn jọ láti pẹ̀tẹ́lẹ̀ yí Jerúsálẹ́mù ká, àti láti ìletò Netofati wá, láti ilé Gilgali wá pẹ̀lú, àti láti inú ilẹ̀ Geba àti Aṣmafeti, nítorí àwọn akọrin ti kọ́ ìletò fún ara wọn yí Jerúsálẹ́mù káàkiri. Àti àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì wẹ ara wọn mọ́, wọ́n sì wẹ àwọn èèyàn mọ́ àti ẹnubodè àti odi. Nígbà náà ni mo mú àwọn ìjòyè Júdà wá sí orí odi. Mo sì yan ẹgbẹ́ ńlá méjì. Nínú àwọn tí ń dúpẹ́, ẹgbẹ́ kan lọ sí apá ọ̀tún lé orí odi sí ìhà ẹnubodè ààtàn. Hosaiah sì lọ tẹ̀lé wọn, àti ìdajì àwọn ìjòyè Júdà, àti Asariah, Esra àti Mesulamu, Júdà àti Benjamini àti Ṣemaiah àti Jeremiah. Àti nínú àwọn ọmọ àwọn àlùfáà mú fèrè lọ́wọ́, Sekariah ọmọ Jonatani, ọmọ Ṣemaiah, ọmọ Mataniah, ọmọ Mikaiah, ọmọ Sakuri, ọmọ Asafu, àti àwọn arákùnrin rẹ̀, Ṣemaiah àti Asareali, Milalai, Gilalai, Mai, Netaneli, àti Juda, Anani, pẹ̀lú ohun èlò orin Dáfídì èèyàn Ọlọ́run, àti Esra akọ̀wé níwájú wọn. Àti ní ẹnu bodè orísun, èyí ni ibi tí ó kọjú sí i, wọ́n bá àtẹ̀gùn ìlú Dáfídì gòkè lọ, ní ibi odi tí ó gòkè lọ, ní ìkọjá ilé Dáfídì, títí dé ẹnu bodè omi, ní ìhà ìlà oòrùn. Àti ẹgbẹ́ kejì àwọn tí ń dúpẹ́ lọ lí odi kejì sí wọn, àti èmi lẹ́yìn wọn, pẹ̀lú ìdajì àwọn èèyàn lórí odi, láti ìkọjá ilé ìṣọ́ ìléru títí dé odi gbígbòòrò. Wọ́n sì rékọjá òkè ẹnubodè Efraimu wá, àti láti òkè ẹnubodè láíláí, àti lí òkè ẹnubodè ẹja, àti ilé ìṣọ́ Analieli, àti ilé ìṣọ́ Mea, títí dé ẹnubodè àgùntàn. Wọ́n sì dúró lí ẹnubodè túbú. Báyìí ni àwọn ẹgbẹ́ méjì tí ń dúpẹ́ nínú ilé Ọlọ́run dúró, àti èmi àti ìdajì àwọn ìjòyè pẹ̀lú mi, àti àwọn àlùfáà Eliakimu, Maseiah, Miniamini, Mikaiah, Elioenai, Sekariah, Ananiah mú fèrè lọ́wọ́, àti Maseiah, àti Ṣemaiah, àti Eliasari, àti Usi, àti Jehohanani, àti Malkijah, àti Elamu, àti Eseri. Àwọn akọrin kọrin sókè
pẹ̀lú Jesraiah alábòjútó. Ní ọjọ́ náà pẹ̀lú, wọ́n ṣe ìrúbọ ńlá, wọ́n sì yọ̀ nítorí Ọlọ́run ti mú wọn yọ ayọ̀ ńlá. Aya wọn àti àwọn ọmọdé yọ̀ pẹ̀lú, tó bẹ́ẹ̀ tí a sì gbọ́ ayọ̀ Jerúsálẹ́mù ní òkèèrè réré, pípèsè fún ìjọsìn ní tẹ́ḿpìlì. Ní àkókò náà, lé a sì yan àwọn kan ṣe olórí yàrá ìṣúra fún ọrẹ ẹbọ, fún àkọ́so àti fún ìdámẹ́wàá, láti máa kó ìpín tí a yàn jọ láti oko ìlú wọn nì wá, tí ó fi fún àwọn àlùfáà àti àwọn ọmọ Léfì, nítorí tí Júdà yọ̀ fún àwọn ọmọ Léfì tí ó dúró, àti àwọn akọrin, àti adènà ń pa ẹ̀ṣọ́ Ọlọ́run wọn mọ́, àti ẹ̀ṣọ́ ìwẹ̀nùmọ́, gẹ́gẹ́ bí àṣẹ Dáfídì àti ti Sólómọ́nì ọmọ rẹ̀. Nítorí ní ọjọ́ Dáfídì àti Ásáfù nígbàanì, àwọn olórí àwọn akọrin wà, àti orin ìyìn àti ọpẹ́ fún Ọlọ́run. Gbogbo Ísírẹ́lì ní ọjọ́ Serubábélì àti ní ọjọ́ Nehemiah sì fi ìpín àwọn akọrin àti ti àwọn adènà fún wọn, olúkúlùkù ní ìpín tirẹ̀ ní ojoojúmọ́. Wọ́n sì ya ohun mímọ́ àwọn ọmọ Léfì sí ọ̀tọ̀, àwọn ọmọ Léfì sì yà wọ́n sí ọ̀tọ̀ fún àwọn ọmọ Árónì. Nehemiah orí 13. Yíyẹra kúrò lára àwọn àjèjì. Ní ọjọ́ náà, a kà nínú ìwé Mósè lé etí gbogbo ènìyàn, àti nínú rẹ̀ lé a rí i pé kí ará Ámónì àti ará Móábù kí ó má wá sínú ìjọ Ọlọ́run láéláé, nítorí tí wọn kò fi oúnjẹ àti omi kó àwọn ọmọ Ísírẹ́lì lọ́nà, ṣùgbọ́n wọ́n bẹ Bálámù lọ́wẹ̀ sí wọn láti fi wọ́n gégùn, ṣùgbọ́n Ọlọ́run wá sọ ègún náà di ìbùkún. Ó sì ṣe, nígbà tí wọ́n ti gbọ́ òfin náà, ni wọ́n ya gbogbo àwọn ọ̀pọ̀ ènìyàn tí ó darapọ̀ mọ́ Ísírẹ́lì kúrò. Àtúnṣe tí Nehemiah ṣe. Àti ṣáájú èyí, Eliasibu àlùfáà, tí ó jẹ́ alábòjútó ìyẹ̀wù ilé Ọlọ́run wa, jẹ́ àna Tòbáyà. Ó sì ti pèsè ìyẹ̀wù ńlá kan fún un, níbi tí wọ́n máa ń fi ẹbọ ohun jíjẹ, tùràrí àti ohun èlò àti ìdámẹ́wàá àgbàdo, ọtí wáìnì titun àti òróró sí nígbà àtijọ́, èyí tí a pa lé àṣẹ láti fi fún àwọn ọmọ Léfì àti àwọn akọrin àti àwọn adènà àti ẹbọ ọrẹ àwọn àlùfáà. Ṣùgbọ́n ní gbogbo àkókò yìí, èmi kò sí ní Jerúsálẹ́mù, nítorí lé ọdún 22 ti Artasasta ọba Bábílónì, mo wá sí ọ̀dọ̀ ọba, àti lí òpin ọjọ́ wọn nì, mo gba àyè láti ọ̀dọ̀ ọba. Mo sì wá sí Jerúsálẹ́mù, mo sì mọ bíburú tí Eliasibu ṣe nítorí Tòbáyà, ní pípèsè ìyẹ̀wù fún un nínú àgbàlá ilé Ọlọ́run. Ó sì bà mí nínú jẹ́ gidigidi. Nítorí náà, mo dà gbogbo ohun èlò Tòbáyà jáde kúrò nínú ìyẹ̀wù náà. Nígbà náà ni mo pàṣẹ, wọ́n sì wẹ ìyẹ̀wù náà mọ́. Sí ibẹ̀ ni mo sì tún mú ohun èlò ilé Ọlọ́run wá, pẹ̀lú ẹbọ ohun jíjẹ àti tùràrí. Mo sì mọ̀ pé a kò tí ì fi ìpín àwọn ọmọ Léfì fún wọn. Àwọn ọmọ Léfì àti àwọn akọrin tí ń ṣe iṣẹ́ sì ti sá lọ olúkúlùkù sí oko rẹ̀. Nígbà náà ni mo sì bá àwọn ìjòyè jà. Mo sì wí pé, èéṣe tí a fi kọ ilé Ọlọ́run sílẹ̀? Mo sì kó wọn jọ, mo sì fi wọ́n sí ipò wọn. Nígbà náà ni gbogbo Júdà mú ìdámẹ́wàá ọkà àti ọtí wáìnì titun àti òróró wá sí ilé ìṣúra. Mo sì yan olùpamọ́ sí ilé ìṣúra, Selemiah àlùfáà àti Sádókù akọ̀wé, àti nínú àwọn ọmọ Léfì, Pedaiah, àti lọ́wọ́kọ́wọ́ wọn ni Hanani ọmọ Sakuri, ọmọ Mataneah, nítorí tí a kà wọ́n sí olóòótọ́. Iṣẹ́ wọn sì ni láti máa pín fún àwọn arákùnrin wọn. Rántí mi, Ọlọ́run mi, nítorí èyí, kí o má sì nu iṣẹ́ rere tí mo ti ṣe fún ilé Ọlọ́run mi nù kúrò, àti fún àkíyèsí rẹ̀. Ní ọjọ́ wọn ni mo rí àwọn kan tí ń fútí ní Júdà lé ọjọ́ ìsinmi, àwọn tí ń mú ìtì ọkà wálé,
tí ń di ẹrù rí kẹ́tẹ́kẹ́tẹ́, ti ọtí wáìnì pẹ̀lú èso àjàrà àti èso ọ̀pọ̀tọ́ àti gbogbo onírúurú ẹrù tí wọ́n mú wá sí Jerúsálẹ́mù lé ọjọ́ ìsinmi. Mo sì jẹ́rìí gbé wọ́n lé ọjọ́ tí wọ́n ń ta ohun jíjẹ. Àwọn ará Tírè gbé ibẹ̀ pẹ̀lú, tí wọ́n mú ẹja àti onírúurú ohun èlò wá. Wọ́n sì ń tà lé ọjọ́ ìsinmi fún àwọn ọmọ Júdà àti ní Jerúsálẹ́mù. Nígbà náà ni mo bá àwọn ìjòyè Júdà jà. Mo sì wí fún wọn pé, ohun búburú kí lè ẹ̀yin ṣe yìí, tí ẹ sì ń ba ọjọ́ ìsinmi jẹ́? Báyìí a kọ́ àwọn baba yín ṣe. Ọlọ́run kò á mú kí gbogbo ibi yìí wá sórí wa àti sórí ìlú yìí. Ṣùgbọ́n ẹ̀yin mú ìbínú tí ó pọ̀ jù wá sórí Ísírẹ́lì nípa bíba ọjọ́ ìsinmi jẹ́. Ó sì ṣe, nígbà tí ẹnubodè Jerúsálẹ́mù bẹ̀rẹ̀ sí í ṣú òkùnkùn ṣáájú ọjọ́ ìsinmi, mo pàṣẹ pé kí a ti ilẹ̀kùn, kí ẹnikẹ́ni má ṣí títí di ẹ̀yìn ọjọ́ ìsinmi. Nínú àwọn ọmọkùnrin mi ni mo fi sí ẹnubodè, kí a má bàa mú ẹrù wọlé wá lé ọjọ́ ìsinmi. Bẹ́ẹ̀ ni àwọn oníṣòwò àti àwọn tí ń ta onírúurú nǹkan sùn lẹ́yìn odi Jerúsálẹ́mù lé ẹ̀rìn kan tàbí ẹ̀rìn méjì. Nígbà náà ni mo jẹ́rìí gbé wọ́n, mo sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń sùn lẹ́yìn odi? Bí ẹ̀yin bá tún ṣe bẹ́ẹ̀, èmi ó fọwọ́ bà yín. Láti àkókò náà lọ ni wọn kò sì wá lọ́jọ́ ìsinmi mọ́. Mo sì pàṣẹ fún àwọn ọmọ Léfì kí wọ́n ya ara wọn sí mímọ́, kí wọ́n sì wá ṣọ́ ẹnubodè láti pa ọjọ́ ìsinmi mọ́. Rántí mi Ọlọ́run mi nítorí èyí pẹ̀lú, kí o sì dá mi sí gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ. Pẹ̀lúpẹ̀lú lé ọjọ́ wọn ni mo rí ará Júdà tí ń bá obìnrin àwọn ará Asdodi, Hamoni àti ti Moabu gbé. Àwọn ọmọ wọn sì ń sọ apá kan èdè Asdodi, wọn kò sì lè sọ̀rọ̀ lí èdè àwọn ará Júdà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí èdè olúkúlùkù. Mo sì bá wọn jà, mo gàn wọ́n, mo lù nínú wọn, mo tú irun wọn. Mo mú wọn fi Ọlọ́run búra pé, ẹ̀yin kì yóò fi ọmọbìnrin yín fún ọmọkùnrin wọn, tàbí ọmọbìnrin wọn fún ọmọkùnrin yín, tàbí fún ara yín. Sólómọ́nì ọba Ísírẹ́lì kò á dẹ́ṣẹ̀ nípa nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ ni lí àárín orílẹ̀-èdè púpọ̀, kò sí ọba kan bí òun tí Ọlọ́run rẹ̀ fẹ́ràn. Ọlọ́run sì fi jẹ ọba lí orí gbogbo Ísírẹ́lì. Bẹ́ẹ̀ li òun lé àwọn àjèjì obìnrin mú kí ó ṣẹ̀. Ǹjẹ́ kí àwa wá gbọ́ ti yín láti ṣe gbogbo búburú ńlá yìí, láti ṣẹ̀ sí Ọlọ́run ṣá, ní gbígbé àwọn àjèjì obìnrin ní ìyàwó? Àti ọ̀kan nínú àwọn ọmọ Jehoada, ọmọ Eliasibu olórí àlùfáà, jẹ́ àna Sanbalati ará Oroni. Nítorí náà mo lé e kúrò lọ́dọ̀ mi. Rántí wọn, Ọlọ́run mi, nítorí tí wọ́n ti bà oyè àlùfáà jẹ́, pẹ̀lú májẹ̀mú oyè àlùfáà àti ti àwọn ọmọ Léfì. Báyìí ni mo wẹ̀ wọ́n nù kúrò nínú gbogbo àwọn àlejò. Mo sì yan ẹ̀ṣọ́ àwọn àlùfáà àti ti àwọn ọmọ Léfì, olúkúlùkù nínú iṣẹ́ tirẹ̀, àti fún ẹ̀bùn igi lé àkókò tí a yàn, àti fún àkọ́so. Rántí mi, Ọlọ́run mi, fún rere.